Ẹ̀yin ènìyàn lé èwo lẹ ṣe wà. Èmi ọmọ yín ni o Máṣọ́lá, mo mú gist mi wá fún yín ní èní pé Kábíyèsí lọ sí ọ̀dọ̀ Queen Naomi ní Àkúrẹ́. Wọ́n dẹ̀ dúró títí pé wọ́n takú síbẹ̀ ohun tí ìgbà tí wọ́n bá Queen Naomi sọ̀rọ̀ wípé wọ́n ní tí Queen Naomi ò bá jẹ́ àwọn ní àwọn ò ní kúrò níbẹ̀. Kábíyèsí wa wọ́n sọ wípé ìṣòro táwọn ní ìsìn òní ọ̀rọ̀ ọmọ àwọn àti Queen Naomi Tádéníkáwò wípé àwọn fẹ́ fi wọ́n síbi tí ọkàn àwọn á ti balẹ̀ tó jẹ́ pé àwọn ò ní máa fòyà, àwọn ò ní máa mikùn. Wípé ṣùgbọ́n tí àwọn bá ti ń gbé ìgbésẹ̀ yìí, Queen Naomi wọ́n máa ń ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn ò wá interested nínú ọ̀rọ̀ táwọn bá ń sọ. Wípé àwọn dẹ̀ fẹ́ kí Queen Naomi kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn so that ìmọ̀ àwọn á lè jẹ́ ẹyọ kan. Wípé àwọn fẹ́ protect Queen Naomi. Wípé kí Queen Naomi gbà wọ́n láàyè láti protect wọn. Kábíyèsí tún sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tí àwọn fẹ́ ṣe láti fi protect Queen Naomi ò jẹ́ káwọn ṣe nítorí wípé gbogbo ìgbà táwọn bá ti wá sọ́dọ̀ Queen Naomi máa ń deny àwọn ni. Wípé wọn ò fẹ́ kí àwọn protect wọn. Èèyàn lé gist tèmi nìyẹn. Tó bá jẹ́ èní ní ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, ẹ̀yin ará ilé, mo kí yín káàbọ̀. Ẹ kú ètò èní, ẹ káàbọ̀ sórí ètò èní. Èmi ọmọ yín Máṣọ́lá ni o, mo máa ń sọ Yorùbá lórí channel mi. Ìgbà míì mo máa ń sọ Òyìnbó. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist and royal gist. Ẹ̀yin ènìyàn lé, inú mi dùn pé ẹ darapọ̀ mọ́ mi lénìí. Ẹ jọ̀ọ́ ẹ lọ sí orí subscribe button tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni ẹ̀ ń join channel yìí. Ẹ subscribe so that ẹ má ti post any gist ẹ máa rí. Èmi ọmọ yín dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe. Òkè òkè lọ́wọ́ yín á máa lọ. Ọwọ́ yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ ṣé mo dúpẹ́. Jẹ́ ká jọ gbọ́ gist tèní. Kábíyèsí lọ sí ọ̀dọ̀ Queen Naomi ní mansion wọn ní Àkúrẹ́. Wọ́n jókòó still wọ́n for a long time. Wípé Queen Naomi ní láti jẹ́ àwọn ní lórí ọ̀rọ̀ tí àwọn ń bá wọn sọ. Wọ́n ní àwọn ò ní kúrò àfìgbà tí Queen Naomi bá gbọ́ ọ̀rọ̀ táwọn ń bá wọn sọ. Ẹ̀yin èèyàn lé gist tèní nìyí. Kábíyèsí tẹ̀síwájú wípé gbogbo ìgbà tí àwọn bá ti ń bá Queen Naomi sọ̀rọ̀ nípa pé àwọn fẹ́ protect Queen Naomi, ṣe ni Queen Naomi máa ń ti ọ̀rọ̀ àwọn dànù bí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ wọn kò mórí, kò nídìí, kò lẹ́sẹ̀. Wípé àwọn ò dẹ̀ lè la ojú àwọn sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Wípé àwọn fẹ́ protect Queen Naomi àti ọmọ àwọn nítorí wípé ẹ̀rù ń ba àwọn lórí ọ̀rọ̀ ọmọ àwọn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kábíyèsí tún tẹ̀síwájú wípé àwọn fẹ́ kí Queen Naomi kí wọ́n relocate lọ sí Canada nítorí pé àwọn ò fẹ́ kí àwọn obìnrin burúkú yìí kí wọ́n ní àṣẹ àbí ààyè àbí agbára lórí ọmọ àwọn àbí Queen Naomi. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ yìí nìyí o, kì í ṣe ọ̀rọ̀ kékeré rárá. Ẹ̀yin ènìyàn lé gbogbo nǹkan tí ó wà ní ọkàn Kábíyèsí ní ìsìn ni bí Kábíyèsí ṣe máa relocate Queen Naomi tó máa protect wọn tí wọ́n á lè fi yanjú ọ̀rọ̀ àwọn olórí tí wọ́n kó jọ sí palace. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ìgbà tí Kábíyèsí bá ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn, ọ̀dọ̀ Queen Naomi náà máa ń lọ, ọ̀dọ̀ Queen Naomi náà máa ń lọ, ọ̀dọ̀ Queen Naomi náà máa ń lọ. Èyí ló jẹ́ kí Kábíyèsí ní pé kí Queen Naomi yẹra kúrò nílùú náà. Tọ́n bá yẹra kúrò nílùú, anywhere tọ́n bá fẹ́ lọ, Kábíyèsí wọ́n á gbé wọn lọ bẹ̀, wọ́n á sponsor wọn lọ bẹ̀, wọ́n á settle wọn síbẹ̀. Tí wọ́n bá yẹra, wọ́n á lè face ọ̀rọ̀ àwọn olórí yìí, wọ́n á lè mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Nǹkan tí
Kábíyèsí ní inú àwọn á dùn tí Queen Naomi bá lè bá wọn fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin náà mọ̀ pé kábíyèsí wọ́n rí lè mú ara kankan lórí ọ̀rọ̀ àwọn olórí bí wọ́n ṣe máa lọ ralé out of the palace. Wọ́n dẹ̀ ń try láti gbégbèsè fún Queen Naomi ní láti padà wá sínú palace. Ṣùgbọ́n gbà tí kábíyèsí rí pé táwọn bá ti ní kán ṣe ọ̀rọ̀ yìí pé kán lọ ralé ọ̀tọ̀ ní nǹkan tó máa gbé yọ. Ẹ wò ó nísìn ọ̀rọ̀ oyún ni gbogbo wọn ń gbé yọ. Kábíyèsí dẹ̀ ní the only thing gbogbo wọn láwọn lóyún. Okay, kábíyèsí ń fún wọn time at least láàrin oṣù 5 oyún á jáde. Kábíyèsí ní gbogbo ètí Queen Naomi ń sọ wípé àwọn fẹ́ mú forward yẹn wọ́n ní kò jọ́. Wọ́n ní àwọn àti wọn làwọn jọ wà nínú marriage. Àwọn dẹ̀jọ́ máa wà nínú marriage together ni. Wọ́n ní kò síbi kankan tí Queen Naomi ń lọ. Wọ́n ní èkùrọ́ lálábàákú ẹ̀wà ẹ̀yin èèyàn lé no be small thing o. Kábíyèsí ní àwọn ò lè fi Queen Naomi sílẹ̀ o wípé kí wọ́n move on pẹ̀lú life wọn wípé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wípé àwọn ni legal wife àwọn ò dẹ̀ lè fi ọ̀rọ̀ wọn ṣeré láéláé wípé àwọn rọ Queen Naomi pé kí wọ́n move lọ sí any other place than Nigeria. Kán move out of Nigeria káwọn settle down wọn síbẹ̀ pẹ̀lú ọmọ àwọn. Kán fáwọn ní oṣù 3 kí àwọn fi mọ nǹkan táwọn máa ṣe lórí ọ̀rọ̀ àwọn olórí yìí. Kábíyèsí ní marriage àwọn àti Queen Naomi ò lè fail o wípé àwọn jọ máa wà nínú marriage yìí ni forever and ever. Èèyàn lé àbí ẹ̀rí pọ́rọ̀ yìí lágbára báyìí. Kábíyèsí ní gbogbo àṣírí tí àwọn ti rí ó tó kí àwọn gbé ìgbésẹ̀ kan nínú àwọn olórí wípé wọn ò yẹ ní ẹni tó yẹ kó bá wọn gbénú palace. Wọ́n ní ṣùgbọ́n táwọn bá ní káwọn gbé ìgbésẹ̀ bí àwọn ṣe fẹ́ gbé nǹkan máa bàjẹ́ wípé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ protect ọmọ àwọn àti ìyàwó àwọn náà. Káwọn fi wọ́n síbi tó dáa. Káwọn fi wọ́n síbi tọ́kàn àwọn àti balẹ̀. Káwọn fi wọ́n síbi tó jẹ́ pé àwọn á ti lè sùn àwọn á lè lálàáfíà. Wípé lẹ́yìn ìyẹn àwọn á lè mọ nǹkan tí àwọn fẹ́ ṣe. Wípé kí Queen Naomi jọ kí wọ́n jẹ́ káwọn take control as ọkọ wọn láti lè make sure yìí pé àwọn protect wọn. Kábíyèsí ló ń sọ̀rọ̀ tá à ń sọ fún yín allegedly. Wọ́n ní kí Queen Naomi relocate lọ sí Canada. Kábíyèsí ní ilé ńlá ní Canada tí wọ́n fẹ́ kí Queen Naomi lọ dúró sí títí wọ́n fi yanjú ọ̀rọ̀ àwọn olórí yìí. Wọ́n ní ibẹ̀ ni Déọlá ń gbé lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kábíyèsí ní kí Queen Naomi relocate lọ síbẹ̀ wípé kí àwọn fi lè yanjú wípé àwọn á tẹ̀lé Queen Naomi lọ wípé táwọn bá settle wọn tán àwọn á padà wá láti wá yanjú ọ̀rọ̀ àwọn olórí láti fi mọ ìgbésẹ̀ tó yẹ káwọn gbé lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn á gbé ìgbésẹ̀ yìí kó tó di pé ọdún yìí parí ní agbára Ọlọ́run wípé Queen Naomi ní láti lọ dúró síbẹ̀ for now wípé ọkàn àwọn ò balẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ àwọn. Kábíyèsí ní kí Queen Naomi jọ kí wọ́n jẹ́ káwọn fọwọ́sowọ́pọ̀ kán jẹ́ káwọn yanjú ọ̀rọ̀ yìí amicably bí ọkọ àti ìyàwó wípé àwọn ní láti protect ọmọ àwọn. Gist tẹ̀ní nìyẹn ẹ̀yin èèyàn lé. Tí mo bá tún gbọ́ any update máa jẹ́ kí ẹ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń share tẹ́ ń like. God Almighty will bless you. Òkè lọ́wọ́ yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Èmi ọmọ yín Máṣọ́lá ń kí yín. Ẹ ṣé gan ni. Share this video, like and subscribe. God bless you all.